Ẹ kú dédé àsìkò yìí gbogbo ibi tí afẹ́fẹ́ ètò yìí fẹ́ dé, ẹ jẹ́ kí a gbàdúrà. Olùfẹ́ wa ọmọ Ọlọ́run wa, ibi ìsájí wa, àpáta ayérayé, àdúpẹ́ fún àánú àti ojú rere ńlá láti àrígbà láti rí ọjọ́ ìṣẹ́gun àkọ́kọ́ nínú oṣù ìkọkànlá. Àdúpẹ́ fún ogun tí ẹ ti ń ṣẹ́ fún wa láti oṣù kìíní títí di oṣù kọkànlá yìí. A sì gbàdúrà wípé ẹ ó ṣẹ́ gbogbo ogun fún wa ní ọdún yìí, a ó sì la ọdún yìí já ní orúkọ Jésù. Àti pé ọ̀rọ̀ tí a ó gbọ́ lẹ́ni yóò tú ayé ọkàn àti ara wa ṣe. A ó jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ, ení ọjọ́ ìṣẹ́gun ọjọ́ kẹrin oṣù kọkànlá. Àkòrí tí a ó gbé yẹ̀wò lẹ́ni sọ wípé gbígbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run apá kìíní. Gbígbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run apá kìíní. A mú àkọ́sórí wa nínú ìwé Mátíù orí ìkẹta ẹsẹ̀ ìkẹrìndínlógún títí dé ìkẹtàdínlógún. Mátíù orí ìkẹta ẹsẹ̀ ìkẹrìndínlógún dé ìkẹtàdínlógún. Nígbà tí a sì baptisi Jésù tán, ó jáde lẹ́sẹ̀ kan náà láti inú omi wá, sì wò ọ̀run ṣí sílẹ̀ fún un. Ó sì rí ẹ̀mí Ọlọ́run, ó sọ̀kalẹ̀ bí àdàbà, ó sì bà lé. Sì kíyèsí o, ohùn kan láti ọ̀run wá wípé, èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Wàyí, a ó mú bíbélì kíkà wa nínú ìwé Genesis orí ìkíní ẹsẹ̀ ìkejì dé ìkẹta. Ìwé Genesis orí ìkíní ẹsẹ̀ ìkejì dé ìkẹta. Ayé sì wà ní jújù, ó sì ṣófo, òkùnkùn sì wà lójú ibú, ẹ̀mí Ọlọ́run sì ń rábàbà lójú omi. Ọlọ́run sì wí pé kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Wàyí, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ o láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ìṣẹ́gun. Ìgbà àkọ́kọ́ tí Ọlọ́run sọ̀rọ̀ nínú bíbélì, ó wà nínú bíbélì kíkà tòní. Láti ní òye ohun tí ó ná Ọlọ́run láti bá ọ sọ̀rọ̀, o gbọ́dọ̀ ka ẹsẹ̀ ìwé mímọ́ náà dáradára kí o tó sọ̀rọ̀. Ẹ̀mí Ọlọ́run ń rábàbà lójú ibú o. Èyí túmọ̀ sí pé Ọlọ́run máa ń sọ̀rọ̀ nígbàkúgbà tí ẹ̀mí mímọ́ bá wà ní ojú iṣẹ́. Tí o bá fẹ́ gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run, ẹ̀mí mímọ́ ó gbọ́dọ̀ wà lójú iṣẹ́ ní àyíká rẹ. Ní kété tí o bá ti mọ̀ bí ìwọ yóò ṣe rú sókè nínú ayé rẹ, ìwọ yóò máa gbọ́ láti ọ̀dọ̀ rẹ̀ déédéé. Mo máa ń gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run lóòrèkóòrè nígbà tí mo bá ń wàásù, nítorí ó sábà máa jẹ́ pé kí n tó gorí èyíkéyìí pẹpẹ láti ṣe iṣẹ́ ìránṣẹ́, ìjọ yóò ti kọ́kọ́ lo àsìkò púpọ̀ láti jọ́sìn fún Ọlọ́run. Lẹ́yìn náà, nígbà tí mo bá gorí pẹpẹ, màá tẹ̀síwájú láti jọ́sìn àti láti kí oríkì Ọlọ́run. Nígbà tí mo bá ṣe tán, tí ó sì tó àkókò fún mi láti wàásù, ẹ̀mí mímọ́ Ọlọ́run yóò ti wà ní gbogbo ibẹ̀, yóò sì bẹ̀rẹ̀ sí ní bá mi sọ̀rọ̀. Àwọn ìránṣẹ́ tí kì í gbà láti ọ̀dọ̀ Ọlọ́run yóò làkàkà, nítorí gbígbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run ó máa ń mú kí iṣẹ́ ìránṣẹ́ kí ó rọrùn ni o. Ọlọ́run yóò sọ fún ọ ohun tí ó yẹ kí o ṣe tàbí kí o má ṣe, torí kí o má bàa fi àkókò àti àlùmọ́nì rẹ ṣòfò. Fún àpẹẹrẹ, tí mo bá fẹ́ gbé ìsọjí ìta gbangba kalẹ̀ ní ibì kan pàtó, màá bi dádì léèrè ṣé kí n lọ. Tí ó bá sọ pé rárá, mo ti mọ̀ pé lílọ síbẹ̀ yẹn yóò jẹ́ ìfàkókò ṣòfò nìyẹn o. Àwọn òjíṣẹ́ kan máa ń lọ ṣe iṣẹ́ ìránṣẹ́ ní onírúurú ibi láì kọ́kọ́ gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀wẹ̀, nígbà tí wọ́n bá wá kọjú oríṣiríṣi ìdààmú àti inúnibíni, wọ́n yóò sọ wípé àwọn ń jìyà fún Jésù ni. Àwọn kan yóò sọ pé ìgbà tí bíbélì yìí ti sọ fún wọn wípé kí wọ́n lọ sí gbogbo ayé láti wàásù, kí wọ́n lọ sí gbogbo orílẹ̀-èdè, wọn yóò kọ́ ìjọ sí ibì kan pàtó, bí ó tilẹ̀ jẹ́ pé wọn kò bi Ọlọ́run léèrè nípa ìjọ yẹn kí wọ́n tó kọ́ o. Kò sì sọ fún wọn pé kí wọ́n ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn ọ̀rẹyìn, wọ́n lè ṣe aláìní owó tó yẹ láti fi parí ìjọ náà. Wọn yóò sì bẹ̀rẹ̀ sí ní wá àwọn ènìyàn tí wọn yóò lo ọgbọ́n láti fi jẹ́ kí wọ́n fún wọn ní owó. Olùfẹ́, gbígbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run àti gbígbọ́ràn sí ohùn rẹ̀ yóò máa mú ọ wà ní
àárín ètò rẹ̀ àti ìpèsè rẹ̀ ní ìgbà gbogbo. Kódà nígbà tí àwọn nǹkan bá le, ní ìwọ̀n ìgbà tó jẹ́ pé ó wà nínú ìfẹ́ rẹ̀, yóò gbé ọ la gbogbo òkè ìṣòro náà já. Má ṣètò fún ayé rẹ o láti ṣiṣẹ́ nínú ayé rẹ. Gbé ọkàn lé lóòrèkóòrè, yóò sì darí rẹ sínú ìpele ògo àti oore rẹ̀ tí ó ga jùlọ. Kókó ọ̀rọ̀ Ọlọ́run yóò máa bá ọ sọ̀rọ̀ nígbà tí o bá mọ bí a ṣe ń ru ẹ̀mí rẹ̀ sókè nínú rẹ. Ẹ jẹ́ á sọ pé bàbá mi, fún mi ní oore ọ̀fẹ́ láti máa ru ẹ̀mí rẹ sókè nínú mi ní ìgbà gbogbo, kí n lè máa gbọ́ láti ọ̀dọ̀ rẹ, kí n sì lè máa rí ohun tí ojú lásán kò lè rí. Fún mi ní oore ọ̀fẹ́ o láti máa ru ẹ̀mí mímọ́ rẹ sókè nínú mi. Ọlọ́run yóò sì yọ̀ǹda oore ọ̀fẹ́ rẹ̀ fún wa ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, kẹ máa comment nípa ẹ̀ kí àwọn èèyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ẹ ṣé tí ẹ̀ ń tẹ́tí sí ọ̀run ṣíṣí Yorùbá o. Ọlọ́run yóò tẹ́tí sí àdúrà yín, yóò sì dáhùn gbogbo ìbéèrè yín ní orúkọ Jésù. Ó dàbọ̀.